نستعين فوجد عبدا من عبادنا آتيناه رحمة من عندنا وعلمناه من لدنا علما عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون كلا سيعلمون ثم كلا سيعلمون ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا إلا حميما وغساقا جزاء وفاقا إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا إن للمتقين مفازا حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا لا يسمعون فيها لغوا ولا كذابا جزاء من ربك عطاء حسابا رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا
يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا ذلك اليوم الحق فمن شاء اتخذ إلى ربه مآبا إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول للكافر يا ليتني كنت ترابا صدق الله مولانا العظيم الله أكبر أما سيادوا فون سجودية فون alaja mama wa nabi agbe mi alaja shukurat enyanla shukuratu animasahun anabi agbe mi lo bori ninu awon karama tolo mo se fawon eni e nigba tin se terbia lowo loju ona wuri distijania ni 1968 Allahu akbar lo gambasi ena ma bibe se ma ri ngbaun koru o wa tilekun mari awon ole wa wole le ba lo nikan pelu ban o si kai tere omo kokoro kobodu oju si won Allahu akbar Allah won si si kobodu e won ko gbodu won fe ku atowo o si so wo bayi pe ki won gbadura won si da gbogbo ti won won da le won ko ferija ko sa dua fa won Allahu akbar Allahu akbar ba n ba won so ro rabi atuli adawi ya njo si ikano asana alayhi o tun wa ku awa pelu e lajo ma nse sikiri jo jimo ko to dagba tori nkan bi 97 lo to ku yen o tun wa je pe ojo jimo ti a ma nse la ilaha illallah ojo jimo ya gana lo na wole Allahu akbar taghamadallahu bi rahmatih wo gwa adua de galu ko ba nse ini lo je jama dawatul yakini tinotita ya dawatul yakini ya lutifu laini gbogbo awon oju ona olohun oba iya lo je fun won Allahu akbar tori be olohun o si fi omo dalamu bo n se se olohun oba to n a le so pe awon omo re sin ju be lo ni se mo ko so mo re kan ta n be lo fun pe ko lo fe sin oro olorun emi na la fa gbogbo won alhamdulillah rabbil alamin ko en do ku le le ri e bi ni sin sefu dini ani mo sa hun 90 something lo na emi la fa o na Allahu akbar Allah bo ba din ti man lo sa america ni gbogbo nkan bi 60s atom atemi atom lajo man lo ta tin lo si london lo si america lo si gine kan ko di gbati america wa di pe to di pente yamu yi ko latin lo atin lo lati 60s Allahu akbar ati london ati gbogbo awon ilu to wulo o na nbe laye nisin ko lohun ko je ka mere ogun amen awa fola ti isaro gbogbo ebi anima sawun Olorun ko je ki emi gbogbo won ogun. Amen. Ko si mo da mo won. Amen. Ka wa ke Fatia kan ti gbogbo nti baba se bere mo ka ma kinu. Fatia kan kursi yu mewa kulu wallahu mokala salati Fatia mewa. Salati Fatia lo nje yani. It o ti wa laarin awon to tele nisin.
tu wanu awon jo anabi joseph tijani ti allah taala fatiha kan kulisi mewa kul wallahu makala salatil fatih mewa gbogbo awon omo awon ta wa npe lo omo yi awon na gbogbo na ti di ya Allahu akbar awon ta npe lo omo to jokunrin na ti di baba Allahu akbar kolon laqad ja'akum lillahi fi salatil fatih fun gbogbo won laqad ja'akum lillahi fi salatil fatih fun gbogbo won odun yi lo di abosu yi ni ka pe lo di adota odun ti won ti pin ipile mejila lirilede yi ti Lagos state ti o gbeyin nu e ta wa nbe yi ngo fe ma ka gbogbo ilu ti won ti jo pin gba na sugbon mo pe Kwara na nbe nbe mo we karun na nbe nbe so ko to gugu eni nbe nbe ngba won meji la ni sa mo fi seri tori tin so konu sugbon ni erilede yi ko ti si state kan ti awon olori be se nkan bi Lagos state se te wa ri omo ti nbe nbe nisin yi omo wa nbode yi ele ni pe nbo wa se rere fun yin Allahu akbar ma'ahu Allah ibe lo ni kolon ko je ke mi ri ogun amen kolon ko mo de mi elogodo amen kolon ko si je ko se ye be amen ka si sadua fun awon ti won ronu kan po ni ki won mu tolongo bo fi kan won labuku ngo ni lo eni mo ma ni tori ko se beyo se nkan te se ti o ni leni to nu o badamaran abi awon ni won mo ye won pe o mo ye ni ejamu eni ti anako disappoint won ti je te o disappoint won eleyi na olongo ni ko disappoint won gbogbo awon ti won ba ma yan na ko lohun ko mo fi disappoint won amen allahumma amen ti o ba je wi pe ke se lana o da gbogbo yi assessment ti state ko kan se leti gbe ti won ti pin won o da ki state ko kun so ninu paper ki kaluku o ka allah akbar ki gbogbo state kankan se ri awon ti ijo awon ti bembe yi bi eyin bi awon ti won je eni la kai ti o si ninu eto ijoba tolo si pe dasona oro n pe dasoro ninu ilu o ye ki won ma beere nkan turu paper a celebrate adota odun oda kini ko tele assessment gbogbo state kankan to se lati gba ni titi di osu yi ki kaluku o so ki gbogbo ara ilu kankan wa mo eni ta dua to si Allahu akbar se ari temi te mo se bi nse ni mo nse un
eyi to lohun bi mi lere ni mo nse yi bi o fi o ba se yi ni house ti ko si si banu je pe iya njara olu lodo awon tan wa ni house ti gbogbo eyin o si wa laye ko le ba joba soro agbodo bujoba asale bere pe kin la sufment a fe sadua fun yin a fe ma sadua fun gbogbo awon dress joba kaluku o ma kaluku o so sufment e ki Lagos state gbogbo ya sufment ti won se koda bo je latodun merin wayi abodun marun ati ri ki awon ilu yoku no se be bi won ba ma se be awon ti won ba je leri tan ba je gofun na nlu kokan won ni se daada. Allahu akbar. Ki won ni iwe kan ti o ma je iwe state assessment gbogbo state kokan ti gbogbo paper aye o ka gbogbo radio ri gbogbo kirepe iyo na bayi awala se igba bayi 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 ni biwa bo se wa nisin bi won ti ma se nbo mi ki mo daruko obe kan to ni Jesus elu bi e ba la bo won lorun bi ya yo ti ma je kaluku lo laye laye no. Allahu akbar. Eyin le ndibo fun won won se lawon o se nkan won ni won o se o bi won se nse ti kaluku si gbogbo won la njo ri won lan kan ni o se won lan kan lo se ki gbogbo state kokan assessment won lati gbaun lati 50 years ki won o so sinu paper ki gbogbo paper o ri assessment state assessment egbegbe oro federal won ti so di bi won ti so da ko se so oro si ani state la nso yi e foro federal le se ri oro pe enikan ore buhari ko re buhari ore buhari ko re buhari be yo ba ti e buyan eni ti o buyan aje ni to ti lo opolopo odun eni to ti lo adoni odun abi buhari ke po ma adoni odun àwọn tí wọ́n ní okú ni ó yẹ ní gbogbo kíní kan èèyàn mélòó ló láàdọ́rin ọdún lé wọn. Allahu akbar. Kíni wàhálà bó bá jẹ́ ti mùsùlùmí ni ànábì ta tẹ̀lé ọdún mélòó ló lò 63 ọgọ́ta ọdún àti mẹ́tàlá ànábì lò tó bá jìjẹ́ ti ànábì isa ni jésù àwọn ògbà pe wọn pa ṣùgbọ́n èyí tí ó lò kí wàá ló tó ṣẹlẹ̀ sí ọgbọ̀n ọdún àti mẹ́ta wàhálà kílẹ̀ kó ra yín sí láì ní tìjú Buhari ti wà disappointed. Wàhálà ìlú o le pa ẹni tó bá jẹ ọlọgbọn. Allahu akbar. Ní Yesu ṣe lu ṣùgbọ́n kò sí ti lọ lágbàáyé tí wọ́n mọ̀ bí Buhari bá ti ẹ̀ padà dé tí wọ́n bá ní kó mọ̀ ṣe wàhálà bẹ́ẹ̀rì àwọn èèyàn bá pè ẹ̀ èmi tí yẹn ṣe Buhari ń gbọ́ rẹ̀ mọ́ wọn ni kí n má ṣe wá sí wọn ajẹ́ mọ́ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. Allahu akbar. Allahu akbar. Gbogbo ẹ̀yin tí ẹ̀ka máa ń pè mí lóde ni ẹ máa pa àwọn ọmọ mi pa àwọn kéwú ṣùgbọ́n dáwọ́tù lákì yìí ẹ̀jẹ̀ máa ṣe. Allahu akbar. Ẹni tí Buhari bá ní Buhari náà bá padà dé ṣe bẹ́yẹn lówó ọmọ ẹ̀ kó máa ṣe. Ẹni bá mọ orí ẹ̀dá tí Buhari jẹ́ a máa pé kó gbogbo àgbà.
Allah. Bi o ba je pe aye aye Yusuf lati change owo ni o fe change gbogbo owo Nigeria ni. Allahu akbar. Amarahu Allah. O fe change gbogbo owo patapata ni. Eleyi ti won fi letter won ri kakiri en ri billion ri kini kakiri hun. O ri pe ipada je afani fulu ni. Se bi se bologun ni. Se beri pe nko awon eyan won concurrently o na fi lo gbajoba won ewon na ewon ise ewon ni tun wa bere to wa so pe ko mo ju koko eyan de won lo e se beri re o pe ni Allahu akbar Allahu akbar zadahu Allahu salamatan amin amin